Ibe ni fun esu ati fun se awon re egbe ni fun awon to tele baba ti gegun fun omo ti gegun fun egbe ni fun esu ati fun se awon re egbe ni fun awon to tele mo ki gbogbo omo olorun gbogbo ti e tin wo mi gbogbo ti e tin gbo mi emi omo yin aburo yin ore yin ololufe yin mother prophetess adetutu mo ki yin be ka le o eyin te wa losun e ka san eyin te wa laaro e ku owuro a dupe lowo olorun oba to mu wa lo to tun mu wa pada ni ojo toni gbogbo eyin te ti lo lataaro mo ki yin ti ko rera gbogbo dawole gbogbo wa yotubo ma yori si rere e ku ise ataro a dupe lowo olorun ohun ti emi mimo ran mi si wa to mu jade ni ojo toni ohun ni thankfulness bi a se n dupe lowo olorun oro to n se fun emi ati re ore to n se fun idile wa oba ti o je kan fi emi ati re se awati nje a n dupe bi nje a mo bi a se n dupe fun olorun thankfulness ni gbogbo ona e se ni gbogbo ona e se o mo rowo agbara o mo pe eyin na n dupe eyin na rowo agbara bawo ni a se n dupe ona wo ni ope fi ye emi ati re e je ki a ma dupe ni owo olorun thankfulness ni topic wa toni bi a se n dupe lowo olorun awon omo ogun bi a se n fi emi imore han fun oba to da emi ati re si oba ti o je ki eyan kankan nu wa ko pe din e je ka share program yi e je ka pe ore e je ka pe ebi e je ka pe ara e je ka share program yi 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 e je ka se evangelism e je ka peyan si oju ona olorun oju ona olorun la wa yi nibi ti a tin gboro olorun thankfulness ko nse thanksgiving thankfulness thankfulness nje a fi emi imore han fun oba to se eda emi ati re nje a n dupe fun olorun oba to da emi ati re si e je ka share program yi ise olorun leleyin ko kin sise aye e je ka share program yi e je ka pe ore e je ka pe ebi e je ka pe ara e je ka wa fi oro olorun ka fi bora wa e je ka gbo ohun ti emi mimo ni fun emi ati re ni asale e je ka share program yi e je ka share program yi ka tun bere e je ka share program yi thankfulness oni topic wa ojo toni thankfulness oba to mo se se
oba to mo se se e je ka share program yi de omo ogun gba la be oru ko jesu ga ojo la tari lo ni ai kaka balogun wa Michael mimo mimo balo olori ogun Kelly mimo mimo balogun shamono egbe wa do pin ba wa se gun lucifa adupe pe o je ti wa larin Jose Rafu ko si be shuti le gogun Michael abori won Michael mimo mimo balo olori ogun Kelly mimo mimo balogun shamono egbe wa do pin ba wa se gun lucifa lojo na to gun lorun orun aye wa riri iberu la lo baye kan Michael Fokore feshu Michael Michael mimo mimo balogun olori ogun ni ni mimo mimo balogun shamono egbe wa to pin ba wa se gun lucifa Michael mimo mimo ba olori ogun keni mimo mimo balogun shamono egbe wa to pin ba wa se gun lucifa eni ni ojo isegun olorun awon ogun ko se ogun riri ogun airi fun emi ati re ojo isegun le ni Michael balogun ohun ko se ogun riri ogun airi fun emi ati re e je ka share program yi thankfulness oni topic wa bi a se dupe lowo olorun nje ona wo lo e ka fi dupe kini di to e ka fi dupe lowo olorun kini ope pataki to e ki emi ati e fi ma dupe lowo olorun kini ohun ayo ti olorun se fun emi ati re to ye ka dupe ye ka dupe o ye ka dupe aransan ategun fe ijinja ko gbe wa lo o ye ka dupe o ye ka dupe mo lo ye ka dupe o ye ka dupe o ye ka dupe aransan ategun fe lele ijija ko gbe wa lo o ye ka dupe o ye ki emi ati re dupe opo ojo lo ti ro ti ile ti famu opo leni ti aye ti gbagbe amo olorun pa emi ati re mu ko nse mimo nse wa bi ko nse nipa ori ofe ta lo dabi re ta lo dabi re ninu gbogbo alagbara laye ko se ni bi re oluwa ta lo dabi re ta lo dabi re inu gbogbo alagbara laye ko
so babi re oluwa latojo ti mo tirin me o emi ori ru olohun iri me o latojo ti emi ati e ti rin ti ati rin lati ojo ton ti bi wa nja ri eni bi olohun ri ko si idi to e ka fi dupe fun idi to e ka ma fi dupe idi to e ka ma fi yin olohun logo ni gbogbo igba ni gbogbo iseju lati february si asiko ta wa yi amo ye mi to ti lo amo olohun pa emi atire mo o pa wa mo ti le ti le pa wa mo tebi tebi won o je kon fi eniyan kankan nu emi ati e se awati se oro wa o to pe se ko jo pe lo oro mi tope oro wa tope o nitori pe awa le ni ta etiro pe ko le tan kan re se sugbon ari anu re gba oluorun lo ba wa se emi ati aye ti ro wa pin amo olorun oba fun ni ma gbeje lo gbe emi ati rega oba ti o lafiwe oba to tobi oba to lagbara ju alagbara lo ari iru ala ni oba to n gbe nibi to ba ri inu alagun ni le so olowo gbogboro ti yo mu e ninu ofin oba to ye ki emi ati pe ma dupe fun ni gbogbo igba elomi aji lo wuro alagbara hun ni o lagbara kankan ko si alagbara kankan leyin olorun oba to le pa to le ji oba to le ji to le pa kilode eje amo bi a se ndupe tin ba ni ki n kare oluwa ninu ile aye mi ile asu ile amo mo de ni gbagbo ti eyin na ba wo ore olorun te ba gbo ohun to ti gbe se ni aye yin o tope ni seju seju o to ka ma dupe fun o to ka ma yin logo olorun nikan lo ba tope to si ohun nikan lo e ka ma dupe fun e je ki a mo ba se ndupe lowo olorun ko sagbara to dabi ti Jesu ko sagbara to dabi ti baba ko sagbara to dabi ti Jesu agbara agbara to jagbara lo agbara to ju agbara la agbara to wonu agbara agbara to pe agbara ran ni se agbara to n tele ba fun agbara oni agbara olorun agbara olorun alaye nígbà tí ayé bá tó máa ló tán fún ẹ olúwa ṣẹ̀ṣẹ̀ wá gbérùn lọ́wọ́ dìde ara nínú olúwa ẹjẹ́ mọ bí a ṣe ń dúpẹ́ ara ìfi ẹ̀mí ìmoore hàn la fi ń wá sórí platform tá à ń gbọ́rọ̀ ọlọ́run ẹjẹ́ ká gbọ́rọ̀ ọlọ́run ẹjẹ́ ká ṣíà program yìí ẹjẹ́ ká evangelize ẹjẹ́ ká ṣiṣẹ́ fọlúwa ẹ jẹ́ kí èmi àti ẹ ṣiṣẹ́ fọlúwa ẹ ṣe àpọ́gíráàmù yìí ẹ jẹ́ kí àwọn èèyàn rí ẹ̀kọ́ kan àbí méjì mú nínú ẹ̀ ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí kò sí topic ta fẹ́ treat tí wọn ti treat rí àmọ́ bí oníkálukú ṣe máa gbé kalẹ̀ ló yàtọ̀ bódẹ̀ ṣe máa wọ oníkálukú létí ló yàtọ̀ ẹ jẹ́ kí a mọ̀ ẹ jẹ́ kí a ṣiṣẹ́ fọlúwa ẹ jẹ́ ká ṣe àwọn program yìí ẹ jẹ́ ká ṣiṣẹ́
eran ti ori enu aye mi ati re won ti se olorun ninu aye mi ati re ohun ti olorun se fun emi ati re ohun ti ko la fi we ni nigba ti mo ti ero ro se olorun po o po ju yanrin eti okun lo ninu aye emi ati re oba to pe to si ni oba ti yin to si ni oba ti ogun to si ni ohun lo ni ope ohun lo ni yin e je ka wo bi ti bibele so nipa bi a se mama dupe lowo olorun elomi ti e le ni e ki lode to nko wa se a ki ndupe fo olorun ni ah ara ninu oluwa e ma binu an dupe fo olorun amo e je ka tun ran wa leti ka tun bo ma dupe ka je ki ope wa ko tun bo ma poju ibere wa lo eleyi ti a nse yi idanileko ni a ko fi ran ra wa leti ni gbogbo wa na la n dupe amo ki a tun bo ma fi emi aimo emi imore won si olorun si oba to da emi ati re ohun la se nse leyi ohun la se n foro olorun bora wa e je ka lo sinu iwe mimo e je ka gbo ohun ti oluwa so bi a se n dupe bi a se n dupe lowo olorun e je ka wo e je ka lo sinu psalm 7 verse 11 Psalm 7 ori Dafidi ori keje ese kokan la ese ka gbo ohun ti Olorun so eje ka gbo ohun ti Olorun so God judge the righteous and God is angry with the wicked every day. Ma so ba dupe fo Olorun. Iwa buburu oni se lokan e. Ero buburu oni se lokan e. Gbogbo igba lo ma yo ninu Olorun. E je ka wo nti Olorun tun so. Ni verse 17. I will praise the Lord according to his righteousness. And we sing praise to the name of the Lord Most High. Emi o yin Oluwa gege bi ododo re. Emi o si ma korin yin si oruko Oluwa. Oga ogo julo. Emi ati re yo ma yin Oluwa. Ni gbogbo igba o ma yin Oluwa. Orin ope ko ni tan ni idile wa. E je ka mo bi a se yin Olorun. E je ka tesiwaju. E je ka lo si Psalm 9 verse 1. E je ka wo nti Olorun so. Ori Dafidi kesan. Ori kini. I will praise thee, O Lord, with my whole heart. I will show forth all their marvelous works. A fi ise ehun. Ise iyanu. Emi o fi gbogbo okan mi yin Oluwa. Emi ade tutu emi o fi okan mi mo fi gbogbo ara mi yin Oluwa ati idile mi emi o fi gbogbo ohun ti mo ni yin Oluwa emi o si fi gbogbo ise iyanu re han ara ise iyanu ni emi ati re ara ise iyanu Olorun lemi ati re ita jo nse ajo sise Olorun ni ise iyanu Olorun la fi han e se a program yi e je ka tesiwaju e je gbo ohun ti 35 verse 18 so 35 verse 18 e je ka gbo ohun ti Olorun so emi o sope ninu ajo nla emi o si ma yin emi o si ma yin laarin awujo opo eniyan emi o ma yin Olorun laarin opo eniyan 35 verse 1. 35 verse 18. Psalm 35 verse 18. 35 verse 18.
Eje a tun wo nkan 669 verse 30 so. Orin ope. Orin koni ton lenu emi ati re. 69 verse 30. Eje ka wo nti Olorun so. Ti Bibeli fi ye wa nipa ka ma dupe. I'll praise the name of the God. I will praise the name of God with a song. I will magnify him with thanksgiving. Emi o fi orin oruko Olorun. Emi o si fi ope gbe oruko re ga. Ni gbogbo igba je ka ma fi ope gbe oruko Olorun ga. Egbega o. Ba mi gbega o. Egbega o. E ba mi gbega o. Oba to yi gbe aye mi pada. Ba mi gbega. Ohun lo nsekun mi derin. E ba mi gbega o. Egbega o. E ba mi gbega o. Egbega o. E ba mi gbega o. Oba to yi gbe aye mi pada. Ba mi gbega. Ohun lo nsekun mi derin. Ba mi gbega o. E je ka lo si omi Dafidi 95 verse 1 to 3. Oh come, let us sing unto the Lord. Let us make a joyful noise to the rock of our salvation. Let us come before his presence with thanksgiving and make a joyful noise unto him with psalms. For the Lord is great God. He is a great God and a great King above all God. Ninu gbogbo awon ton pe ra won ni Olorun. Olorun yi nikan lo tun bojule. Oun lo ba ba ni mule ma dani. Oun lo tun feyinti. O je ko ye wa ninu iwe mimo. Oni gba ti aye ba lo si opin. Oni opo iwoli ni o dide. Ni o ma so asotele loriko ohun. Ti o de ma foruko won Olorun tun awon eniyan je. O wa ninu Bibeli. Pe won pe oruko Olorun lasan. Oluwa ti mo ko ma sele, Oluwa ti ko. Asha ti kowe re. Pe opo lo ma jade. Lo ma fi oruko Olorun awon mogun paro jeun. Amo Oluwa je ko ye wa pe mo mo awon temi, awon aguntan mi si mo mi. Nigbati Jesu wa laye to nse yin rere to nwa su ijobo Olorun eyan melo lo gba Jesu gbo ara emi ati re ko otito oro eyan melo lo gba Jesu gbo etun iro oni araye ma nfe Mama ma run from one isoro to another isoro. Ngba te ba ri bi ti oju wa, te mama wa iroju kiri. By their fruits we shall know them. Amo nitori pe ara wa ko toro. Olorun lese kese ni opolopo nwa kiri gbogbo nte ti esa won woli yi da pupo nu yin na lo fa eje ki amo ba se ndupe lowo Olorun ngba ta ba ndupe gbogbo nta ba nbere Olorun yo si ma se fun wa duro ti Olorun ma yin ni gbogbo igba ma korin ope si Olorun awon omo ogun e ma dupe
e je ki ope yin ko po ju ibere yin lo ma wo ero amo wo eniyan to ba wo ero ero a gbe e lo amo wo eniyan tori bibeli je ko ye wa pe by their fruit we shall know them amo bi ti a tin wa nkan ti o sonu kiri to ba fi lalon bag gbede bi kan gana must go make jo lo ma fi gbe ku nbe ito e ko joko le ko ma dupe ko ma yira ko ma korin yin ko ma korin ope si olorun awon omo ogun wa ma sa lati odo pastor kan bo si kan ah eleyi tun ti wa okay je tun gbon kan tele fe so ki lo bo sonu olorun ore bi kan awa eyan la sa kiri bo ba de se won olorun o lo ma nsola bo ba se won lo se ma nsogo e to ba won o le gbogun fole to ba won o le salagbara dole ta lo fe bi o ba se yohun ni e je ka mo bi a se ndupe ope se pataki e mo bi a se ndupe e ma dupe lowo olorun eniyan woju se be baba mi wokan eniyan lo ma lo ja mo nkokon tolorun a de ni eyin ju mi leleyi e diro mo olorun e je ka wo ti olorun so nipa bi a se ndupe Psalm 100 verse 4 to 5 enter into his gate with thanksgiving and into his court with praise be thankful unto him and bless his name for the Lord is good His mercy is everlasting, and His truth endureth to all generations. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí yìn tí ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí yìn tí yìn. Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun. Ati otito re lati iran diran ni lata yawon baba nla wa ni ni anu olorun ti wa e lo si enu ona ile e pelu ope ati yin e ma yin nigba gbogbo ope nikan lo nje re to ba gbere si fun ko nigba to ba lo se rice lo church o ko kawun eyan lenu jo ni amo to ba wo nkan to joju to ye ko wa ni pepe olorun ra lo ko fi dupe o le ra bibeli koruko ati oruko odile esi gbe lo sile olorun ma fi sope to ba re ni to ku die ka to fun sanu e ma sope e ma sanu inu olorun ma ndun se ni to ba sanu e je ka mo bi won se sanu e je ka mo bi a se nsore e je ka wo Psalm 106 verse 1 ọpẹ iná ni to ba gbọ news ko lo ka lati february di ọjọ oni ko wo yi emi to ti lo
emi ati re oluwa wa da wa si sa mo se ni sa pe ni waju olorun aso wa da bi eki sa elegbin ni waju olorun awon mogun amo ko fin ye se o fanu gwa emi ati eri o fanu da wa si dojo oni e je ki amo bi a se ndupe fun olorun e fi yin fun oluwa e fi ope fun oluwa nitori ti o seun nitori ti anu re duro lai lai anu olorun duro laye laye taye ba sore fun e o ma siregun tẹgbọn ba sore fun o ma siregun ton ku e ba da e lola ijo to ba misbehave o ma sit down arun ele ti gba to je nkokon abe ma ri tutu ma fe sako si mi ke joko sibe yen je run ele ti Olorun oba nikan lo ba fun e ti o ni ever siregun ohun nikan la sore ma gbeje se wa ri pe ninu ohun gbogbo ni gba gbogbo ni ojo gbogbo lasiko gbogbo ohun lo e ka ma fi ope ati yin fun toro nkan lo pe tosi oba mi oke nikan lope to si won ya sha oni oba ajoke aye ni asake ohun ise emi ati re lo ma gba wale ohun rere ti a ba se ta ba se nse ta nsa anu omo la keji o ti ere ni to fe subu o fa lowo soke oran lowo telomi ba re to fe subu tu ma re npa ni pe on pe ko to subu danu e sanu ke ma dupe fọlọrun gbogbo ohun ti e ba fe irọrun lo ma ma bo si ohun ti e ba n toro a de ma se se fun yin gbogbo alamọ tó dá fìdí tó bá ti ṣe gbogbo ohun tó máa ṣe tán àwa wọnú á bẹ̀rẹ̀ sí máa kọrin fọlọ́run á bẹ̀rẹ̀ sí máa jó torí mọ̀ pé ohun tí ọlọ́run fẹ́ràn jù nìyẹn tẹ bá pàdé mi ní ṣọ́ọ̀ṣì ẹ máa lé mi kọ tó bá ti dọ̀rọ̀ ijó ni wọ́n máa fi ń yin ọlọ́run lógo ni ọlọ́run fẹ́ ẹni tó máa jó tó máa dunnú tó máa fi orin àti yìn tó máa fi yin òun ara nínú olúwa ẹ jẹ́ ká mọ bí a ṣe ń dúpẹ́ ohun tí ẹ̀mí mímọ́ mú wá ní ọjọ́ tòní òun ni thankfulness ẹlòmíì gan tó bá ṣoore fún aníta ni kí ló ṣe fún mi nígbà tó ò bá lè dúpẹ́ lọ́wọ́ ènìyàn báwo ló ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tẹ bá sọ fẹ́ lómi pé ǹjẹ́ ó ti gbàdúrà láàárọ̀ ọlọ́run ti jí ìwọ̀n re ná ó lágbára ti jí lọ́jọ́ kejì ọlọ́run olóore ọ̀fẹ́ ló forí ọ̀fẹ́ gbé ẹ dìde tó bá rẹni tó ṣàánú ẹ ẹ máa dúpẹ ẹ fẹmí àìmọre hàn ẹ fi hàn sí ọlọrun ọba tí ò jẹ kí èmi àti ẹ dọkù ohun tí ò tiẹ tó nǹkan ló pẹlòmíì
melo melo ohun to ti sele se mi ati re tolorun de yin wa nu ewu ta wa lo ye ka fope fun oba mi oke nikan lo ye ka fope fun ko si ohun to se ni koro ti o ri ko si ohun to se ni gbangba ti o ri ko si bi to sasi ti oluwa o ri e ta lo ye ka beru ta lo ye ka fope fun e je ka ma fe mi aimore ran so lorun ko gba nkan meji lowo emi ati re ju ope lo e je ka wo ohun ti emi mi mo so 118 verse 1 118 verse 1. E fi ope fun Oluwa nitori ti o seun nitori ti anu edu lai lai. Oh, give thanks unto the Lord, for he is good, because his mercy endureth forever. Anu edu lai lai ni. Anu Olorun oni ye. O duro titi aye raye. O ti wa lati te ko se. O nbe nisi. Be ni o si mari titi aye raye. E je ka ma dupe fo Olorun. E je ki emi ati re ma fi emi aimore han si Olorun. Oba to to gba ni ni. Oba to to la ni. E je a lo si 147. E je awon ti Olorun so. 147 verse 7. Ko gba nkan meji lowo ni ati eju ope lo. Verse 7. Sing unto the Lord with thanksgiving. Sing praise unto the arm unto our God. E fi ope korin si Oluwa. Korin yi si Olorun wa lara duru. Bi a se lu duru ti a njo a fi yin Olorun ni. 147 verse 7. E je ka mo bi a se ndupe lowo Olorun. Ko ti e ta wa obirin ta ma lo sile onidire le ya fowo sele de to won a fowo sele de Oluwa de nsanu e a wa mo ba se ndupe a mo ba se yin Olorun logo o ni elomi lara lati ra bibeli sile Olorun fa won ti won ba ni bibeli ton ba de kon le ka ara ope ni ohun ta wo pe o ye ni le Olorun ta se sibe ara ope ni ara ife mi imore hun ni. To wo mo la keji e sutana to wo wa bi 3 weeks lo ti n wo ko ni mi o de sumo ah anti mi egba aso ni egbowo e lorun ohun ti Olorun fe niyan love your neighbor as yourself ma dupe ara appreciation Olorun lo se lara onitohun yen Olorun a wa wo la yen gbogbo bi to aye ba ti fe gbe esubu Olorun wa ni fun won laye ngba to ba fi emi aimore han ko di gba ton ba bere nkan lowo e ko to se to wo rarara ejo ebu isi anu church yi lagbaja oya won ni o sase han amo bi Olorun be mi Olorun ba se ko si e o fi n dupe ni
ma dupe ni gbogbo igba e je ka ma dupe ni gbogbo iseju elomi o ma dura gba amo ope bojo ko ba ah oluwa o se o bodi de bayi ah oluwa mo gbe oga borin bayi ah oluwa mo ma dupe fun e ibi gbogbo l'Olorun wa ko sibi toju Olorun oluwa n bu e bo se nse ope o je un pataki ti emi ati e gbodo ma se ni gbogbo igba oro ope lo e ko ma jade lenu wa orin ope lo ye ka ma ko iju ope lo ye ki emi ati re ma ju ni gbogbo igba ka ma ju si Olorun atẹgun buruku nfẹ lọtun o nfẹ losi o nlọ biṣẹ o nlọ ri o nbọ ri elumi o se lọ lataro to ko wole nlọ sun ni ni mo se eni oba to mu ejade layo to mu e pada wole layo atalafia ta lo ye ko fope fun ara ninu oluwa eje ka mo mi ase ndupe ohun ti emi mimo mu wa fun yin loni niyan ogbo bi ti e si wo mo gbo bi ti e si ngbo mi ani ise iyo ani ise iyo iyo aye mi ati e oni dobu fun Tuesday meje ise iyo fun Tuesday meje pelu awe eni to ba lagbara lati gbade 3 ko gba eni to ba le gba tun ko gba eni ti o ba lagbara ko ma fi wakati ko ma fi gbadura eje ka ma fe mi imore on si Olorun arupe lowo Olorun oba to po nipa ati agbara oba to ni oro oba to so oro re jade oluwa gbe oga yin ologo gbogbo eti to gbo oro na oluwa je ko wulo fun gbeleke oruko re enu to so oluwa ma je nje bi ni ojo ikeyin ni pari ohun gbogbo oluwa je kin le yin e kin le gbe oga Oluwa je kin gba cab omodo rere. Gbogbo eti to gbo mi, gbogbo oju to gbo mi, Oluwa je ka hun na le gba cab omodo rere. Ma je ka ku sona bi efi. Arupe tori pe o ti se. Arupe tori pe o ti gbo Ogun Olayin ni foruko yin. Ni oruko Jesu Kristi agbara wa. Ami, ami, ami loruko Jesu. Arupe lowo Olorun. Oba to mo se se. Akoda yi aseda orun ni eje ki a ma gbe iyo wa sita eje ka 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 gbe iyo wa sita ise iyo wa eje ka gbe iyo wa sita iyo temi ni eje ka gbe iyo wa sita
se ati ready ta ba ti ready e je ka share program yi ka awon eyan na le janfani e a ma sise yi o wa nisin ki awon eyan kan le janfani e e je ka gbe yo wa sita ta ba ti ready e je ki n ri love party ready ta ba ti ready yorko jesu ogo ni fun baba ogo ni fun omo ogo ni fun olorun emi mimo bi o so gbogbo aye aini pekun ami ogo ni fun baba ogo ni fun omo ogo ni fun olorun emi mimo bi o so wa lati ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami ogo ni fun baba ogo ni fun omo ogo ni fun olorun emi mimo bi o si wa lati ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami olorun ni abo wa ati agbara wa lowo lowo oluran lowo ni igba iponju nitori na awa ki o beru bi a ti le nsin aye ni idi ti a si si awon oke nla nipo lo si inu okun bi omi re ti le o ti o si nru bi awon oke nla ti le nipa owo ibi re odo nla kan wa sisan eyi ti nyo mu inu ilu olorun dun ibi mimo agan won ohun ni ti oga ogo olorun be ni arin re a ki yo si wa ni idi olorun yo ran wa lowo ni kutukutu owuro awon keferi nbinu awon ile oba sidi o fo hun re aye yo oluwa awon omo ogun wa pelu emi ati re olorun jacob ni abo emi ati re e wa wo awon ise oluwa iru aworo ti o se ni aye emu otetan de opin aye o se orun o si ke oko meji o si fi keke ogun jona e duro je e si mo pe emi ni olorun a o gbe mi ga ninu awon keferi a o gbe mi ga ni aye a o gbe emi ati re ga ni aye oluwa Olorun awon ogun wa pelu emi ati re. Olorun Jacob si ni abo wa. Ami, ami loruko Jesu. O tesiwaju. E ma yo niti Oluwa. Eyin olododo nitori ti iyin ye fun eni. Duduro sisin e ma fi duro yin oluwa e si ma fun ohun elo olokun mewa korin si e korin tutun si e ma fi ogbogbon lu ohun ona orin pelu ariwo nitori ti oro oluwa to ati gbogbo ise re ni ati se ninu otito o fe otito ati idajo ile aye kun fun anu oluwa nipa oro oluwa ni ati da awon orun ati gbogbo ogun won nipa emi enu re nipa emi enu re o gba awon omi okun jo bi eni pe okiti kan o tu ibu jo ni ile isura ki gbogbo aye ki o beru oluwa ki gbogbo araye ki o ma wa ninu eru re nitori ti o soro o si ti se o pase o si duro sisin oluwa mu imo awon orilede di asan o mu arekereke awon eniyan di ofo imo oluwa duro lai lai iro inu re lati iran diran
ibukun ni fun orilede na olorun eni ti oluwa nse ati awon eniyan na ti o ti yan fun ini re oluwa wo lati orun wa ori gbogbo awon omo eniyan lati ibujoko re o gbogbo araye o se okan won bakan na o kiyesi gbogbo ise won ko si oba kan ti a ti owo opo ogun gba sile ko si alagbara kan ti a fi agbara pupo gba sile ohun asan ni esin fun igbala be ni ki yo fi agbara nla re gba ni sile kiyesi oju oluwa nbe lara awon ti o beru re lara awon ti n reti ninu anu re lati gba okan won la lowo iku lati pa won mo laaye ni igba iyan okan wa duro de oluwa oun ni iranlowo wa ati asa wa nitori ti okan wa nyo ni tire nitori awa gbekele oruko mimo re ki anu re oluwa ki o ma wa lara wa gege bi awa tin se ireti re ami ami loruko Jesu ki olorun ko gbohun wa ni ojo iponju oruko olorun da Jacob ko daabobo wa ko ranran lowo si emi ati e lati bi mimo re wa ki o si ti emi ati e leyin lati si oni wa ko ran ti ebo re gbogbo wa ko si gba ebo sisun wa ko fi fun wa gege bi tinu wa ko si mu gbogbo imo re se a o ma korin ayo igbala wa ati ni oruko olorun wa lawa yo fi opade wa gunle ki oluwa ko mu gbogbo ibere wa se nigba yi ni a to mo pe oluwa gba eni oru re la yo gbo lati orun mimo re wa nipa agbara igbala owo otun re a elomiran gbekele keke asan awon elomiran gbekele esin sugbon emi ati eran ti oruko oluwa awon ta wa wole won si subu awa dide awa si duro sinsin gba ni oluwa ko gbo nigba ti a ba ke pe amen ami loruko Jesu ta lo dabi olorun wa ko si o ta lo dabi olorun wa ko si o ni oruko Jesu ni agbara ije Jesu emi mimo o alapa nla to sole aye ro eru jeje leti okunkun pa ekun oko farao baba mi oloju ina olowo ina papa njo igbe orun a to fi se ogun ran asiwaju ogun lalo akeyin ogun labo mo gbe oga mo yin ologo mo si oloba so bi pe woni olorun gbogbo wa ndupe lowo re olorun gbogbo oju to n wo mi dupe lowo re gbogbo eti to n gbo mi yin ologo adupe atopeda adupe so bi pe o da wa si oluwa ma se emi mo ise ayeraye ise ni ka gbe iyo sita kaka awon yi sinu e oluwa ti se gege bi o se ran mi oba to po nipa ati agbara ya nawo agbara sinu iyo na oba to n je emi ni ma se beru ko si ada to fi yo si enu to tu danu olorun awon omo ogun o gbogbo bi si anu ori kankan ba wa oluwa so ba ti fi yo yi we oluwa je kon ma ra anu won gba oba to po ni pa ti agbara mo be ninu anu e iyo aye ori kankan o gbodo dobu oba to nje emi ni ma se beru gbogbo ile ti won ba ti lo iyo yi oluwa won ogbodo ro ogun ekun nibe gbogbo ile ti won ba ti lo iyo yi Jesu Christi won ogbodo ro ogun wa lai damu nibe oluwa ba mi pa won mo bi eyin oju olorun awon omo ogun o
Oba to po ni pa ti agbara ni o. Mo be o ninu anu e, mo be o ninu oro e, mo be ninu ise. Mo be ninu agbara oro e. Gbogbo bi si won ba ti loyo yi. Oluwa ba mi lale won koja. Gbogbo bi si won ba ti loyo yi. Olorun awon mo gbo Oluwa je ka ye won ko ni itumo. Aba to nje emi ni. Ayi bi ronla. Oluwa ba mi yi bi ranu lori awon ran se yi. Oba so pa ni pa ti agbara. Akabi ka onla ni o. Oluwa ba mi kabi ranu lori awon ran se yi. Gbogbo bi so ba ti loyo yi. Oluwa je ko jeri sa agbara wo Olorun. Agbara so gbe agbara mi, agbara so gbe agbara ran ni se. Agbara to na agbara ni egba. Oluwa je ko jeri sa agbara wo Olorun. Iya yi ko so won tunu aye epo ran se yi. Oluwa gbe oga yan logo. Tori ko bu jade. Lord, I'm on WhatsApp. You're a kid. I'm on WhatsApp. You're a kid. I'm on WhatsApp. Karabi mo wadala umo waza rabi jira. Chada la umo waza da mkiri mo wajada la umo. Oluwa dupe to lipo jeri are. Oluwa dupe to lipo soka lepo lo wagbara. Oluwa gbe oga yin ologo. Adupe lipo mo jeri sagbara wo Olorun. Oluwa eshe. Ogo Olayin ni foruko yin. Ati se gege bi oro yin. Oluwa wa da wa lo gege bi ase re. Ni oruko ti baba, ti omo, ti emi mimo, ti Jesu Kristi agbara wa. Ami, ami, ami loruko Jesu. Iyo na a o fi somi. Aw fi we. Iyo yi a le damo iyo le ka ma fi sebe. Buburu kan ko yo subulu wa. Be ni arun kari kan ki yo sunmo ile mi ati re. Ki ki oju ni awa yo ma fi re sugbon ki yo sunmo odo wa. Igbagbo emi ati e yo mu wa larada. Iyo yi e je ka si so mi we. Yi to ba ku a le ma fi sebe. Si Oluwa pa lase fun emi ati re fun Sunday meje. Ojo Isegun meje. Oni Olorun pa lase fun emi ati re. Sọkan emi ati edi mimo je okan wa je ore
fọrun koruko Oluwa wa biri si wa bukun akoko mimo yi ki okan alaileso wa le yo lagbara re wa bi adaba lapa re dupe lowo olorun eje ki awon to awon to sojo bi to bi eni ni last Tuesday of the month ka tu to ri Tuesday eleyi o to the August be lori ofe olorun gbogbo awon ara ninu oluwa gbogbo awon iya wa awon ore ebi ara ton se ojo bi ni July eje ki emi ati yin ka jo celebrate won eje ki mo ni adura marun bi emi ati e ba rin ni afori fuji ku wa ki o be ru bi kan ibi ko ni ba emi ati re. We shall walk through the valley of the shadow of death and will not fear no evil. Ibi oni ba emi ati re bi ati erin ni afori fuji iku. Ibi oni ba emi ati re. Ibi oni mo na le emi ati re. Adura akoko. Adura keji. Ara ye ba si gbe e se pe ori re agbare oni o beniyan ba si gbe e se pe eda re agbare oni o baba ni ka pe Jesu ni ka pe emi mi mo ni ka pe ko yanju oro wa ni ki amosa loruko Jesu gbogbo bi taye ti gbe e se pe ah olorun awon mogun o oba agbegun we pe ko ba mi bu edanu lori aye e gbogbo bi ti eniyan ti gbe ese pe oba agbegun we pe mo ni ko bu edanu lori iseda e gbogbo eni to ni oju kan lo ma wa hey oba awon oba o gbogbo eda to ni oni ku oloju kan mo pa lase ni mi o da laba olorun olutesiwaju ko mu etesiwaju odi meta ba mi gberu mi o baba a ba mi gberu mi dori ma se da mi da bukata mi o Jesu oba iye ni oruko Jesu ni oruko Jesu ni agbara je Jesu aye raye olorun ya no ba to po ni pa ti agba oluwa dide ma da won ranse idabo kata won oluwa ba mi gberu won oluwa ba mi gbe emi mo ba mi gbe eru aye won to wuwo oluwa ba mi so di fufuye aye raye so di fufuye oba won ba so di fufuye oba to po ni pa ti agbara oluwa so di fufuye oluwa mo dupe so bi pe o ti se mo dupe so bi pe o ti gbo mo dupe so bi pe o ti gba ogun olayin ni foruko yi ni oruko Jesu Kristi agbara wa ikarun angeli alaanu re da
gbogbo bi kibi ti angeli alaanu e ba wa ah olorun amugun je ko wa ori gbogbo bi kibi ti angeli alaanu e ba wa olorun amugun je ko wa ori gbogbo bi kibi ti angeli alaanu e ba wa olorun amugun je ko wa ori gbogbo bi kibi ti angeli alaanu e ba wa olorun amugun je ko wa ori oba so po nipa ati agbara gbogbo bi kibi ti angeli awon laanu iranse gbogbo bi kibi ti angeli alaanu won ba wa oluwa je ko po awon ri emi mo je ko po awon ri to ba won ri oluwa je ko file won lowo angeli alaanu won ni mo pe olorun amogun je ko po awon ri angeli alaanu won ni mo pe oluwa je ko po awon ri emi mo je ko po awon ri ayira je ko po awon ri to ba won ri je ko file won lowo podupe tori ko ti se odupe tori ko ti gbo ogun ola yin ni foruko yin ni oruko Jesu Kristi agbara wa amen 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 loruko Jesu eje ka dupe fun olorun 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 my praise of your praise ayera yo you are worthy you are worthy of my praise eleburu ike oro mo ni shefaya ti ah abodi ba ni lo you are worthy oba to gba mi la kabiyesi yeah you are worthy you are worthy you are worthy you are worthy of my praise you are worthy of Judah King of kings of the universe with out your feet of the joys of Judah King of kings of my You are worthy of my praise. You are worthy. Of my prayer. Isale nile you are worthy of my praise
You are worthy. You are worthy of my prayer. Awon to sojo bi gbogbo omo July pata latori iya mi baba mi Alhaji Latif Kaode Jakonde ore mi Fadeke Johnson ore mi Oriade Igba Ilola adupe lowo Olorun mo gbe Olorun ga lori aye gbogbo yin mo gbe Olorun ga laye gbogbo yin Ohun aye kun fun ogo re gbogbo eyin olojo obi awon irawo nte o kini o ma se mi ti won le ma agba re oye ola lo won la so gbogbo eyin olojo obi ati Dolly Ade gbogbo yin patapata mo ki yin happy birthday to you long life and prosperity mo ki gbogbo yin patapata gbogbo eyan lojo bi gbogbo eyan omo July se mi ti won onile ma orun ohun aye kun fun ogo re orun ohun aye kun fun ogo re Celiat Jimo happy birthday to you gbogbo yin ni mo ki loruko Olorun awon omo ogun e ku ojo bi gbogbo omo July patapata happy birthday to you mo dupe o mo ki yin mo gbo Olorun ga lori aye yin e se odun yin ninu odun ninu ayo e se opolopo odun laye gbogbo yin patapata ni mo ki gbogbo eyan omo July patapata mi o lolodi eyan kankan Olorun awon omo ogun ki yin e se opolopo odun laye ati brother mi Oda Wole Amode happy birthday to you happy birthday gbogbo eyin iya mi gbogbo eyin iya wa ninu Oluwa mo dupe lowo yin o happy birthday Yes, so there is no one like you, Lord. Happy birthday to you guys. Happy birthday to everybody. Happy birthday to one of all of you. July birthday. I'm saying happy birthday to you. Happy birthday to all of you guys. Happy birthday. Happy birthday. May you celebrate many more of it on heart, in good health, long life. And prosperity. Ojo ibi se pataki o se koko. Ojo ibi se pataki o se koko. Ojo ibi se pataki o se koko. Ibi ọdún bá láyé òye kó sọ pé ọdún bá èmi àti ẹ láyé ẹ jẹ́ ká ṣọpẹ́ mo dẹ̀ kí gbogbo àwọn muslim sister and brothers mi pé wọ́n kù palẹ̀mọ́ ọdún léyá o ẹ̀mí yín ó ṣọpọ̀ ẹ̀ láyé a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú àlàáfíà ìdùnnú àti ayọ̀ gbogbo ẹ̀yin brothers and sisters mi muslims ọpẹ́ take today a kú ọ̀pálẹ̀mọ́ ọdún léyá nínú ìdùnnú àti ayọ̀ láti máa ṣe nínú àlàáfíà happy birthday ànádẹ̀ tún kú ọ̀pálẹ̀mọ́ ọdún léyá o mo kí gbogbo wa o a kú ọ̀pálẹ̀mọ́ ọdún léyá gbogbo ẹ̀dá tọdún babaláyé ẹ jẹ́ kó ṣọpẹ́ ẹ jẹ́ kó jó ẹ jẹ́ kó yọ gbogbo ẹni tí ọdún babaláyé
yala muslimi yala kristeni gbogbo ejo lo odun ba ti balaye e je ka dupe awo criticize esin ni bi a ngbe olorun ga ngbe oruko olorun ga polongo olorun ti bata ki o se koko ojo eni ki se pataki o se koko eni odun baba laye ko ye ko sope mo ki gbogbo yin o a o sopo odun laye o oluwa yo da wa site moto moto bi tara a o ni fi kankan nu wa sawati pelu ase olorun eku odun o eku yedu solo dun mare ge o sana o solo dun mare eke o sana o ayi fope yin olorun logo na ni thankfulness lawa and dupe lowo olorun e ba laya yo e ba lire rijo kireti na le to yin lowo eke o sana o eke o sana solo du mare eke o sana o ayo ni tomo olorun and I got it to you. So don't do this. Happy birthday to you. Happy birthday to all of you. Congratulations. Happy birthday to you. Congratulations, happy birthday to you. Ayo kabi to ba wa ma fe le gbadun. Happy birthday to you. Celias Jimo, happy birthday to you. Dolly Ade, happy birthday to you. Eku aseye. Eku asokore. Ori Ade igba ilola. Happy birthday to you. Fade Kemi Johnson, happy birthday to you. Gbogbo omo July patapata mi o lolodi eyan kankan. Mo ki gbogbo yin. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Adupe lowo Olorun oba to po nipa ati agbara. Ki la le se? Ki la le da se? Lai si Olorun nibe ko si. Adupe lowo Olorun toro po ba bere layo. O ba pari e layo atalafia. Fun gbogbo eni to ba fera spiritual items e pe mi sori number mi abi ke inbox mi answer spiritual items e pe mi sori number mi ohun ti e ba fe fun gbogbo eni to ba fera spiritual items e pe mi sori number mi 0747936 4138 epe mi ohun ti e ba fe ra gbogbo ohun ti e ba fe ra to ba ti jo mo ti spiritual epe mi adupe lowo Olorun oba to ba bere layo oba to ba pari e layo atalafia adupe tori pe wo ni Olorun Oluwa dupe an dunu loni Oluwa ma je asunkun lola
gbogbo wa n dunu a n dunu a n yo olorun awon omo ogun oluwa ma je asunkun lola sanu fun wa olorun o ese lo fa ka bere ka ma ri gbo oluwa dari ese wa je wa isa mo pese ni oluwa dari ti isa mo pese ni oluwa dari ni gbogbo ona ta ti se si wo olorun oluwa dari ji wa leyin dari ji oluwa fanu gbe wa ro anu lelese nje oluwa je ka ma jori ofe lati wakati owo yi lo lati sisin ati titi lai lai oluwa ngba ta ba ma pade ni ojo Saturday je ka pade pelu idunu atayo jeri are testimony ya ko ma give testimony fun wa gbogbo iti to ma ngbo video gbogbo ju to ma nwo to ma tin tap sinu anointing na olorun awon ogun je ko ma ni testimony ayo mo dupe to ripe ti gbo mo dupe to ripe ti gba oni kaluku lo sibi to ma farale loruko Jesu oluwa ma je atoju run dojuku ma je atoju alade ko aisan alabi ran bi fishon bi asotele bi oluwa ma ye ko sele wa lori oba to po nipa ati agbara je to takale lori oke kafare oluwa fi ya gbogbo nule wa simi mo ayika ati ayida wo oluwa je ko gbagbara otun oluwa je ka sun ayo ka jira ori wa ko ma gbagbode seda wa ko ma gbagbode adupe so bi ko ti se adupe so bi ko ti gbo ogo ola yin ni foruko yin ni oruko ti baba ti omo ti emi mimo ti Jesu Kristi agbara wa ami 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 loruko Jesu oluwa olorun ase oba tin fashe soro mi nbe lodo mi ase nbe lodo olorun ala iti mo bi oluwa fashe gbo iti mo bi oluwa fashe down ase gusu aruwa ila orun ati wo orun oluwa ba nfi dadura na lade ni oruko Jesu Kristi agbara wa ami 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 loruko Jesu arupo oluwa gbe oga haleluya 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 osana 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 iye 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 mo ye tomo tomo ogo ogo ni fun ile ayo ogo fun gbogbo ju to nwo mi ogo fun gbogbo eti to ngbo mi ogo iyi ola ko ni won nle gbogbo wa arupo lowo olorun ipade wa bi oyin bi adun awon to ba ma dara pa mo outreach yi eyin inbox mi awon kan ti inbox mi amo eyin ti mi ba ti da lohun e ma binu ejo eyin ti ma de ti da lohun ti mo ti gba number ti oruko sile ngba ton ma ma se ipade adura a je ke mo ohun ti a wa se lori oke yi awo ki n se ministry outreach ni wa a n polongo irere Jesu kaakiri ojala aso funfun ojala aso ara gbogbo bi ko bi to mohun to ba ti wa to ba ti je pe oruko Olorun la jo n pe Oluwa yo ma da wa lohun gbe isoro e tan Jesu wa yo si tan so e pe mi gbogbo yin te ba fe darapo mo wa e pe mi ma pe yin pada ba ri miss koyin abi ta ba message mi ma pe yin pada so ngba ta ba ma se meeting a je ke mo ibi ta tin se pade adura a o je ki e mo oluwa wakati adura olorun akati adura mi gba yo gba adura emi ati re a o de ni eri to daju a o jo ni eri to daju lagbara lowo olorun awon ogun so ti Saturday yi ti anything ba sele ta ba ni le se ni Saturday yi a check e mo a de send di kini ka kiri to ba pe Sunday la ma se a check e mo gbogbo be se ni fe mi olorun aba mi ni fe yin olorun a subo aba mi duro ti yin gbogbo be se n duro ti mi oluwa ma ba mi duro ti yin mo dupe lowo Olorun lori aye mi mo dupe lowo Olorun lori aye yin a o tun pade pelu idunu atayo I love you all mi o le dupe tan o amo Olorun awon ogun ma ba mi dupe fun yin Oluwa yo ma ba mi dupe fun yin e se o thank you and love you all shalom.